people cannot run me mad. Ẹ̀yin lẹ sọ pé cultural day, traditional day / African dish with food. Okay, ọmọdé lọ́jọ́ yẹn ó ní àwọn ń ṣe market day. Ó dé pyjamas day. Ó dé fruit day. Gbogbo ẹ̀ náà lẹ máa fi ń bú mi tí n bá ṣe. Ó dẹ̀ dé lónìí they say we are doing our cultural day, traditional day with African dish and food. Mo lókè kò sí wàhálà, ìyẹn náà dá. Èmi náà ni mo ti máa advocate pé African things ni kó jẹ́ ká máa ṣe, ká má lo western idea mọ́. Mo dẹ̀ lọ sí ọjà, mo dẹ̀ bá ọmọ ra igbá, mo dẹ̀ wá fi ẹ̀kọ as carbohydrate, mo fi ẹyin méjì mo fi sí as protein, mo dẹ̀ bá dé èmi